tọ̀yọ̀ tó kú lọ́jọ́ sí. Ààrẹ o, tímọ́tímọ́ Olúbàdàn tó kú lẹ́lẹ̀. Ààrẹ Olúbàdàn ní tímọ́tímọ́ ọba wa ní Ìjẹ̀ṣà. Ojú ọmọ ọmọ Yorùbá Ìbàdàn ní o, àbí ọdún. Ẹ̀ka sọ̀rọ̀ náà lọ torí ọ̀rọ̀ wọ̀ra. Ibi ilé òṣè fọwọ́ àṣẹ ẹ̀yọ́ bí wọ́n ní. Bó ṣe ṣe bí ó ṣe máa ṣe bẹ̀rẹ̀ wọ́n ṣe ní ìwà àpáàdà. Ṣé ń bẹ̀rẹ̀ wọ́n mi? Ṣé ń bẹ̀rẹ̀ wọ́n mi? Àdùgbà ìlú ń sọ̀rọ̀. Ìgbàgbà ìjàdùgbà ìlú ń sọ̀rọ̀. Owó ní ogun kò gbọ́dọ̀ lẹ́yìn ogun lẹ́gbẹ̀rún lọ́wọ́. Olórí ogun kò gbọ́dọ̀ lẹ́yìn ogun láyé ogun náà. Ó ń dúró lẹ́yìn ogun torí owó lọ́la. Kéèyàn jọ Ààrẹ Ọ̀nà Kakanfò ìyẹn òní kó ṣe ségesège ààrẹ nítorí ìgbà ó ṣe fọmọdé ó tún ṣe fàgbàlagbà ààrẹ tí wọn bá ogun bá owó bá ọ̀ ogun omi agbára omi yẹtù máa kú lójoojúmọ́. Bàbá ni mo ṣe ń ṣe ni ó ṣe máa ṣe jọ̀wọ́ ṣe níwà báyà ààrẹ tí wọn kò tún ní fáyà méjì.
orí ààrẹ lóhùn lórí ìwà mo bá fẹ́ wọn sọ̀rọ̀ ìṣòro ìlú ìbàdà ní gbogbo pẹ̀lú wọ́n ti bá ṣe àjọ bí adánilówó ẹ̀ka pé ọ̀la.
èèyàn fojú jọ lọ́wọ́ lọ́nà ìdítọ́rọ jẹun tó kàn dọ́gbọ́n sí kiri. Èdùmàrè dákúndábọ̀ akọ́kọ́ àṣírí kó má fi pọ̀jù jẹun kó má fi pọ̀jù wọṣọ. Ọlọ́run kó bá ẹ bá wò látàgẹ́lẹ́. Kó má fi pẹ̀lẹ́pẹ̀ títorí àbájọ ẹnu sọ. Ibi lókèlèwé tí lọ́sọ̀ àpapọ̀ gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ọba òní fi lọ àṣírí ẹ̀. Wá pariwo. Wá pariwo. Ìyá olóòrùn ṣe pé káàdìyà.